He shot you. Ọlọ́pàá ẹ ṣáà ti gbọ́ àwọn náà láyé o. May God not allow them. Let them Mo ń jẹ́. Ó ní kí n kọ fáàmù ẹ̀ fún mi. Ẹ̀yin ayé tá ẹ sọ pé ó ń ṣe mí yẹn. Àwọn ayé ló ń ṣe. Ẹ ṣáà ti gbọ́ àwọn náà láyé àwọn náà ń ṣe mí. Ọ̀gá náà ẹ̀rẹ́ sọ̀rọ̀ fún mi jọ. Ọ̀gá ẹ̀rẹ́ sàwọn ayé. ẹ̀yin ayé ṣe ti gbàgbé pé after long ìjọba ló kàn. Ó fẹ́ ẹ̀rẹ́ sàwọn ayé. ẹ kọ́ wáyé síwájú kí fáńkọ́ọ̀bù sí.